صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين وعلى النبي الكريم صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق Àwọn ọ̀nà tẹ̀síríọ̀hún. Ó gbà wá lágbé. Ó wá gbà wá lágbé. Ìpè
ase adura ka to bere ipe ase adura ki a to bere adura ta ta ni lati se adura ti a ni lati se ase adura fun awon baba Sheikh Adam ase fun baba wa Sheikh Adam ase adura fun won ase adura fun gbogbo oku muslimi ase adura fun gbogbo oku muslimi awon to ti lo laarin wa awon to ti lo laarin wa awon ti won leto adura awon ti won leto adura ta ma se adura fun gbogbo igba ase adura fun ase adura fun won أم بابا شيخ آدم أم بابا شيخ آدم على قلهم قبا عكيهم قلهم قبا عكيهم لا إله إلا الله لا إله إلا الله Amen.
èèyàn ò lè lọ máa kí ó púpọ̀. Kó má ní àyọ̀dà nínú wọn. A ṣe àdúrà ká ṣe yìí. Fáwọn tó lẹ́tọ̀ọ́ àdúrà nínú wọn. Látọ̀dọ̀ wa sí wọn. Ọlọ́ba kẹ gbogbo wọn náà lọ́ba. Iṣẹ́ tí bàbá ṣe ká dáàbò tí wọ́n gbé kalẹ̀ yìí. Ẹni tó ṣiṣẹ́ lórí ẹ̀. Pẹ̀lú àníyàn tó mọ́. Tó tún wá kú lórí ẹ̀. Ọlọ́gbà wa kẹ, ọlọ́gbà wa kẹ. Bàbá wa àní ìdárúkọ gbogbo wọn tọ́torí àsìkò. Àmọ́ bàbá wa ó dárúkọ díẹ̀ nínú wọn. Ustaz Yunus. Ọlọ́gbà àkàtàwí ọlọ́gbà wa kẹ wọn, ọlọ́gbà wa kẹ wọn. Ọlọ́gbà wa kẹ wọn, ọlọ́gbà wa kẹ wọn. Kó bá wa kẹ wọn, kó bá wa kẹ wọn, kó bá wa ṣàánú wọn. Nínú àfáà márkáàzì ni wọ́n tí wọ́n fi tẹ̀lé-tẹ̀lé sin Ọlọ́run sí ànábì tàfíṣẹ́ Adam. Ọlọ́gbà wa kẹ. Àbá wa Abdulhadi Abdulbaki gama. Àfáà dáadáa ni ọmọ kéwú dáadáa ni wọ́n ṣiṣẹ́ púpọ̀ ní márkáàzì bí kádàrá sì ṣẹlẹ̀. Wọ́n lọ̀dọ̀ Ọlọ́run èèyàn dáadáa ni wọ́n Ọlọ́run tó kó dàkú kó wọ́n lára Ramadan yìí. Àdúrà tí bàbá ń ṣe fún wọn yìí. Kọ́lọ́ tó máa rántí wọn sí dáadáa. Àbá wa Ibrahim Nuruddin Albarka lójú ìmáàmù mọ́ṣáláṣí bàbá àta. Wọ́n ṣiṣẹ́ dáadáa, wọ́n fara ṣe fẹ̀mí ṣe fún Marcus tí wọ́n fi rọ ọ̀dọ̀ Ọlọ́run. Irú wọn bẹ́ẹ̀ Ọlọ́run dákú bá wa kẹ́mu. Àfa Ahmed Yusha ọlọ́gbà wa kẹ́wọ̀n ayédèrè ọlọ́gbà wa kẹ́wọ̀n ọlọ́gbà wa kẹ́wọ̀n àwọn náà. Àfa Murtada. Àfa Murtada. Àfa Sheikh Murtada Mustapha ọlọ́gbà wa kẹ́wọ̀n ọlọ́gbà wa kẹ́wọ̀n ọlọ́gbà wa kẹ́wọ̀n. Àfa Abdullahi Salati ọlọ́gbà wa kẹ́wọ̀n bá yóò sí. Àfa wa Shadini Muhammad Sambo Ọ̀gánjà. Ọlọ́mbà wa kẹ́ ọlọ́mbà wa yóò sí. Àbá Abdulkadam ọlọ́mbà wa kẹ́ ọlọ́mbà wa kẹ́. Ọlọ́mbà wa kẹ́ ọlọ́mbà wa kẹ́. Àbá wa bàbá wa Ìmáàmù Olósùn. Àbá wa Sheikh Usman Olósùn ọlọ́mbà wa kẹ́ àwọn náà ọlọ́mbà wa kẹ́ wọn. Ọlọ́mbà wa kẹ́ ọlọ́mbà wa kẹ́ wọn. Sheikh Abdulgani Aribi. Bàbá wa Abdulgani Aribi ọlọ́mbà wa kẹ́ àwọn náà ọlọ́mbà wa kẹ́ wọn. Ṣé ìdùnnú àrùn náà ọlọ́gbà wa kí àwọn náà ọlọ́gbà wa kì wọ́n. Bàbá wa ṣé wa bàbá wa ṣé ìdùnnú àrùn láì Adam Abdullahi Adori ọlọ́mbà wa kí wọ́n ọlọ́mbà wa kì wọ́n bá yẹ ń sin wọn. Bàbá wa Amir Mahali ọlọ́mbà wa kẹ́. Gbogbo wọn bẹ́ẹ̀ lápapọ̀ ọlọ́gbà wa kí wọ́n ọlọ́gbà wa kì wọ́n. Bismillah kúrúkú wàlúwà. Ṣèjìnlẹ́ Lábí ẹni ọ̀rọ̀ bí ó lẹ́, ọ̀nà bí ó kún láwọ́ fún ẹ áhá. Gbogbo jama re. Tí wọ́n dúró tẹ̀mí-tẹ̀mí taratara tọkàntọkàn. Tí wọ́n ti lọ ọkùnrin wọn obìnrin wọn ọlọ́gbà wa kẹ wọn ọlọ́gbà wa kẹ wọn bá àforíjì wọn bá yọrọ sí wọn. Àwọn bàbá wa alákàá. Àbá àwọn bàbá wa Sàláù Sàlámì ọlọ́gbà wa kẹ wọn. Àwọn bàbá bàbá Ájára ọlọ́gbà wa kẹ wọn náà. Àwọn bàbá wa bẹ́ẹ̀ lẹ́ràn.
أبو بكر أولم باكي أونا الحاجي وحسن عبد الله أولم باكي أونا بابا وليلا أولم باكي أونا أيدانا أولم باكي أونا بابا وفاساسي أباني كامدا أولم باكي أونا أولم باكي بكم باكي وما فريجي وان بسم الله هو الله بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله awon ti won leto si adua ti won o ti lo asadua fun gugu won na awon ma wa ni suru lere asadua fun won olorun ba wa si daada fun won amen بسم الله إنا أعطينا بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانك هو الأبتر والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات والعصر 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 إن الإنسان لفي خسر من القرآن اللهم برا بنو وطوها أسيكو يالي ترى اللهم في برا بقوة ما أسيكو كان اللهم في برا من القرآن gbogbo àwọn àsìkò tọ́lọ̀ ń fi búra yìí ó fi ń hàn wá ọ̀lẹ̀ fi ń yé wa wípé àwọn àsìkò yìí wọ́n pàtàkì wọ́n pàtàkì nígbèsè ayé wa ọlọ́run fi wọ́n búra ọlọ́run ìbúra tọ́lọ̀run fi wọ́n búra yìí ó fi pé pàtàkì wọ́n hàn والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر أما وما واسكوا كانوا لي أما لولوري بوكو كان باتا باتا ميشي يولاي
ise irole aye oni kan ni amani se tawa amani si asiko tawa yi aposi role aye lori gbogbo nkan patapata lasiko tawa yi role aye lawa Baba wa o fe dun ohun lori awon ti ta fe so ni tori oro ta fe so po asi be ti gogo wa ka fara male ka tele baba dada ka gbo won ye وابطها والليل إذا سجى والليل إذا يقشى Oni awa Yoruba la man da
لمن دراوانو ibo 1963 ko dabi awon ibo tan ti lawon asiko won yi ama ka papo 1963 la fi mu ni ogbon dun akoko ngba ni atuwa mu ogbon dun mi 1993 Latin 1992 ama yi tan lo lowo nisin aju 92 kale aju 1962 aju kale amu 1963 aju le2022 2023 odibo ohun ni 1993 wa gbe orúkọ abiola yẹn là ń kígbe ta fi débẹ̀ a jẹ kọlọ kádàrà wípé ń tàbàjẹ kọlọ jẹ ká jẹ a jẹ tí a bà jẹ afẹ́jẹ́ awájúbọ̀ ọ̀hún awájẹ́ Hope 93 òun ni Abiola pariwo o wole ko je eleina o wole aje pardon alhamdulillah
fiyẹ dìbò. Aki. Gbogbo ẹyin tẹ wọlé. Ilé ìgbìmọ̀ aṣòfin ni. Ilé ìgbìmọ̀ àpapọ̀ ni. Ìpínlẹ̀ ni. Tó fi dórí ààrẹ gbogbogbò. Gbogbo ẹyin tẹ wọlé aki yín. Aki yín pé báríkà yín ẹ kú oríire. Dèsè ilé mú orí fún lóore. Àwọn àdìbò gbò yín tẹ wọlé tẹ a ní ká dìbò fún yín tá a sì dìbò fún yín. Gbogbo yín tẹ wá wọlé náà. À ń bi nílé iṣẹ́ mú orí fún lóore. Wọ́n gbé fún ni.
Oni Buhari. Oni kan lo ranti Abiola. Ninu gbogbo awon oleselu latoke dele Buhari nikan lo ranti. Imore folore ununi eni to ranti e yi ki se ran re amora ti e nitori pe o lo leto si Afeni to ranti e lati fi oruko re bu oke. Oni oranti Abiola. Aranti e titi disin. Nígbà táwọn èèyàn fẹ́ dìbò. Ní 1999, nígbà tí wọ́n fẹ́ dìbò ní 1999. Wọ́n rántí Abiola. Nígbà náà wọ́n sọ fáwọn rẹpísẹ́ǹtì Abiola. Ìbò yìí ò bá ló kàn. Yorùbá tó kan àwọn àgbè fún un. A dìbò ọ̀hún lórúkọ ẹ̀. Gbogbo wa la bọ́ta la tẹ̀ka. Wọ́n wọlé. Lórúkọ Abiola Afitẹ̀ka. Lẹ́mi iná. Ibo tá a dì. À ń pariwo pé open 2023. A tún tẹ̀ka àwọ̀lé. Ìrántí Abiola ni ó dà. Ṣé tó bá kú ó kú tọmọtọmọ ni? Allah. Ìbéèrè ni o, Abiola bá kú sókú tọmọtọmọ ni. Aranti ẹ̀. Ǹjẹ́ a fún nípín kankan? Pé Abiola rè é. Abiola ò sí mọ́. Sókún ni. Ṣé bó bímọ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a wà lénìí. Tí wọ́n di ọmọ 30 years. Kò dá Abiola mọ̀. Ohun gbórúkọ lásán ni.
2002. Ẹni tó bá bí ní 2002. Ó ti dàgbà lénìí. Kùmọ̀ Abiola. Bẹ́ẹ̀ tó fi wá di bá a ṣe wà àti bá a ṣe dìlé. Bẹ́ẹ̀ tó fi wá di bá a ti ṣe wà àti bá a ti ṣe dìlé nìí. Gbogbo àwọn tó wọlé náà ti bàbá o ti ti wá o. A kí wọn ọkọ onírè ó kó àṣeyọrí. Ìbí kọ̀ọ̀kan tẹ́lú kọ̀ọ̀kan ló lọ dábí ọ̀la lọ ẹnìkọ̀ọ̀kan padà lọ. Kí gbogbo wọn náà máa padà rántí pé ibi tí Abiola lọ ẹnìkọ̀ọ̀kan wọn wọlé ni wọn ò wọlé àwọn náà máa padà lọ ọbẹ̀ kódà wọn náà ń gbọ́ náà padà lọ ọbẹ̀. Gbogbo ẹyin tẹ́ ń wo bàbá gbogbo wa náà lára padà lọ àwa yẹ kú sí. Ṣé ká bá lọ la fẹ́ kí wọ́n gbàgbé wa lọ? Táwa náà bá padà wá lọ ṣé ó mú àwa náà kán gbàgbé wa? Ìbéèrè mi. Wọ́n fẹ́ bàbá fẹ́ ká dá wọn lóhùn. Ṣé tá a bá lọ a fẹ́ kí ó gbàgbé àwa náà bá a ti gbàgbé Abiola ló mọ àwa náà. Bàbá sàmà ló dá wọn láwọn òfẹ́. Àfẹ́ bẹ́ẹ̀. Àfẹ́ bẹ́ẹ̀ sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀. Ìjẹ́ tó ń ìjẹ́ tá a ń jẹ yìí ká a rántí wípé. Ìjẹta ń jẹ́ yìí kí a máa rántí gbogbo gbà pé yóò padà tán. A rántí pé yóò tán. Àti ìrántí pé a máa padà kú. Bẹ́ẹ̀ sì ni àwa yé máa kú. Bẹ́ẹ̀ sì ni àwa yé máa kú kò sí. Yeah.
Wọ́n
kò tí ì kúrò lólórí wọn pa á. Wọ́n wá mú ọmọ rẹ̀ obìnrin. Wọ́n fi sípò ẹ̀. Benzar Bhutto. Jáde láyé Benzar Bhutto tó jẹ́ ọmọ rẹ̀ obìnrin nígbà tí bàbá rẹ̀ kú wọ́n fọ ọmọ rẹ̀ sípò rẹ̀. Ó lọ bẹ́ẹ̀. Ìṣèké bàbá wa ń jíjà lù wípé ọmọ ọmọ ká máa fi sípò bàbá rẹ̀. Àmúdá. Tí bàbá ní bá ṣe dáadáa. Tí ikú òwá jẹ́ kó láǹfààní àti lò ó pẹ́. Kò sí tó burú mẹ́ ta bá mú ọmọ rẹ̀ láti fi dípò nígbà tí bàbá rẹ̀ bá kú tán. Ká kọ́ àwọn àṣà kan. Láwọn àṣà tó dáa. Bàbá wa rí ọmọ. Ìgbà yẹn ló tọ́. Kò sí ìran tó wà ní Nàìjíríà yìí. Tó ní ìran tó gbajúmọ̀. A máa wá àwọn ethnic group. Ibe Yorùbá. Yorùbá. Hausa. Hausa. Ibo. Tapa. Tapa. Béèrè béèrè. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ nínú gbogbo ọ̀rọ̀ wọ̀nyí kò tí ì sí ẹni tí dáadáa rẹ̀ owó ẹ̀ tó kárí Nàìjíríà ti pa lọ́la. Gbogbo ìran wọ̀nyí dáàkà sílẹ̀ ni kò sí ìran kan tó já sí pé ó ní owó bẹ́ẹ̀ ó sì ní orúkọ bẹ́ẹ̀ ní Tàbíọ́lá tó sì ṣe dáadáa rẹ̀ kárí gbogbo ilẹ̀ Nàìjíríà pátá. Kò tí ì sí ìran náà. Kò sí ẹlẹ́sìn kan. Tó tí ì ṣe kárí. Tó tu Abiola. Ó ṣe fún Christian. Ó ṣe fún Muslim. Àwọn ẹlẹ́sìn méjì tá a gbajúmọ̀ jù yìí. Àwa nìyẹn. A máa sọ kinní kan àbáláyé. Bàbá wa sọ̀rọ̀ àbáláyé. Ẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam ni ẹ̀sìn àbáláyé. Ẹ̀sìn Islam òun ni ẹ̀sìn àbáláyé. Ẹ rí bí àwọn bàbá wa. A máa kéwu bá wọn ni.
bímọ. Wọ́n ní ìyá. Wọ́n kọ́kọ́ dàmìrà náà kó tó bímọ. A ní ọmọ nì tó bí yìí. Òun ló ṣàdù àlá. Omira tí ìyá dà ní ní pé ọmọ tó ń bẹ nú ẹ̀ ti kọ́kọ́ ṣàdù àlá. Àlùwàlá lọ́mọ mi ṣe ló dànù lára ìyá. Àlùwàlá ni lọ́mọ mi ṣe ló dànù lára ìyá tó kọ́kọ́ fi dàmìrà síwájú kó tó bí ọmọ náà. Tó jọ bẹ́ àbí ò jọ bẹ́ẹ̀. Ó jọ bẹ́ẹ̀. Ẹ̀sìn àdámá ò ní ẹ̀sìn Islam. Ó gan ẹ̀sìn àdámá ní ẹ̀sìn àbáláyé. Ó ní gbogbo ọmọ tọ̀ wá sáyé. Ó ló bá láyé. Olùmọ̀lódé yìí lọ́dún aláàlú tẹ́tẹ́ra ilá àná àbáwẹ́ yìí lọ́wọ́wé dáre àwọ̀yú náà sọ̀rọ̀ àmì àwọ̀yú máa jí sáré. Àdìsí náà sọ bẹ́ẹ̀ pé gbogbo ọmọ pátá a bí lórí àdámọ́ ni àdámọ́ ti Islam. Ìgbà tó mọ náà délé ayé. Ó ṣe é ṣe bí ìyá rẹ̀ bàbá rẹ̀ kó sọ di Yehudi. Ó ṣe é ṣe kí ìyá rẹ̀ àbí bàbá rẹ̀ kó sọ di Yehudi. Àbí kán sọ di Nasara. Àbí kán sọ di Mọ̀júsí. Wọ́n bí sórí Islam náà ni. Gbogbo ọmọ náà la bí sórí Islam. La bí sórí Islam. Tó bá fẹ́ bá ta kò gbé tán bàbá wípé ọmọ ṣàlù àlá kó tó wáyé. O lè ṣàlù. O lè takò bó ṣe dáyé. Ìgbà tọ́mọ kọ́ bá fẹ́ kọ́kọ́ wá fẹ́ wá. Orí ni ó kọ̀ọ̀kọ́ mú wa bó ti ẹ̀gbá tàlù àlá orí ló kọ́kọ́ fi mọ̀lẹ̀. O sì dáadáa ló ń mi. Tó bá mẹ́sẹ̀ wá. Ó lé tó bá mẹ́sẹ̀ wá. Ó sì lé. Wọ́n ní ó fẹ́ pa ìyá rẹ̀ ni. Àfi kó mórí wá. Allah akbar. Gbogbo ọmọ tá a bí pátápátá àlọ́lá ni wọ́n ṣe wálé ayé tó bá sì bẹ́ẹ̀ tako tàbí wàlá wọ́n forí kanlẹ̀ gbà wọ́n dé ní ayé ní èdè tán sí sọpírẹ́ṣàn fún Ayàbọ̀ mọ̀lò ṣe wálé ayé. الذين آمنوا
وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وأشهدهم على
أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا بَلَى شَهِدْنَا شهيدنا أن تقولوا يوم القيامة إنا كنا على كاملين. اللهم إنا نعلم ati so fun yin o se ri ni ita na ni bo ti ri ni esi ti fi le pe be ni ipe iwo ni olohun wa iwo la ma si bo ti ri yi gbogbo wa la gba be ba wa dele aye tan ni si ama be mo ama ati ama ati gbagbe ama bo ti ri gba na niyan olorun wa so fun wa be bo ti ri yi ke ma gbagbe ko ma di jobe na ki ama ke ma wa de tẹ́lá wá sọ pé a mọ̀ ní. ọ̀ǹtẹ̀ kúlù yóò má yọ pé a bá ti rí náà kú náà alẹ́ àlàáfíà nílé. bó ti rí nìyẹn gbogbo wa pátá mùsùlùmí ni wá. wọ́n bí mọ́ wa ni. ìmọ̀ni rẹ̀ ó lè dínkù. ìmọ̀ni rẹ̀ ó lè dínkùn. àmọ́ ajé ń wù ó sì lè má ṣàlàyé ní ìmọ̀ni rẹ̀. ó sì lè jẹ́ ní tí ó ti ẹ̀ ní ìmọ̀ni kankan rárá. àti kọ́ ọmọ ẹ̀ wípé látìtì bọ́ ṣe láti kọ́ ọmọ ẹ̀ wípé ó gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ ibi ọlọ́run ni ọlọ́run. gbogbo wa tá a gbà bẹ́ẹ̀. ládélé ayé tán là ń ya nǹkan míì. bó ti rí nìyẹn láti kiri ilẹ̀ wípé islam lè sin àgbà láyé. wọ́n ṣìrì ń dalí sẹ́dẹ̀lẹ́ fi kú ṣìrì ń ilẹ̀ lẹ́dínà àbọ̀nù wàá bí ló sọ̀lẹ̀ àti wọ́n ta wá sọ bèrè ha kí wọ́n ta wá sọ bèrè sọ. الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. بلا شيء ونورني أما يا فارغلي a mọ̀ pé lọ́rọ̀ ká lè fún wa báyìí a mọ̀ wá pé lọ. tí bàbá wa wí fún wa a ṣe wọnú ọ̀rọ̀. Hey!